Lepa. Baba ńlá irọ́ ni dádì mi. Kò lè work. Kò lè work o. Ẹ̀yin Lagosians, ọwọ́ yín dà. Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ẹ jẹ́ àrọ́wọ́ yín, èmi mò ń bá yín nawọ́ ìbolẹ̀wẹ̀ ẹ nawọ́ sókè. Ẹ pọ̀. Wọ́n ní kókó bẹ́ẹ̀ lè kókó Èkó kì í kó ṣá. Èkó tíátíá lásgídì ti gbogbo wa. Tá a máa sọ pé ó bọ̀jẹ́tì. Ó bọ̀jẹ́tì náà ni orí ó bọ̀jẹ́tì yẹn kò lè pín yìnkè. Òun náà la ṣì wà. Ẹ gbà mí ẹ rà mí kalẹ̀ yín Lagosians. Ẹ ti jó sopé lọ. Pàpàpà sopé. Ẹ ti jó patí lọ. Ẹ̀wà wọn lẹ́kọ̀ọ́ máa pín yẹlẹyẹlẹ. Ẹ tí ì gbọ́. Èkó á pín sí mẹ́rin. Èkó yóò pín sí mẹ́rin. Lagos will be divided into 4. When? I don't know. It may come soon, it may not come soon. I see 4 Lagos. I see 4 Lagos. When? I don't know. But 4 Lagos is coming. 4 states will come out of Lagos State. All Lagos, the market board of Lagos State, fast. Pray for yourself. That's where I will put it. Fast and pray for yourself. Let us commit all of us in Southwest in prayers so that they will not kidnap any Oba or an accident that will disgracefully take a life of an Oba away in Southwest. Let all of them pray. Àti san 20 million wọ́n tún ní ká gbé 20 million míì wá ní jẹ́ta báyìí àwọn ọmọ wa ẹ̀dẹ́rin àwọn ọmọ wa méjì àrí wọn báyìí nínú gbọ́tà bòròró bóyá wọ́n pa bí àrí wọn láti jẹ́ta láti jẹ́rin láti wá wọn báyìí ó ti tó gbogbo ìgbà náà wọ́n ń gbèyàn lẹ́lẹ́yìn bí owó là ń san ẹlẹ́yìn ìsanlú ìsìn ó ti sú wa ọ abẹ́ ìjọba kẹwàá bá wa dá sí kẹwàá gbà wá ní o kẹwàá gbà wá ní o ó ti sú wa ọ. Ọ̀rọ̀ yìí ti ń lẹ́tìkẹ́ o. Ó ti ń lẹ́tìkẹ́ o. Bó tilẹ̀ jẹ́ wípé Primate Ayọ̀délé ní bóyá yá àbá pé. Ṣé lójú ayé bàbá Tinubu náà ti máa pín Lagos State sí mẹ́rin? Ṣé ìwọ náà bílíìfù prophecy yẹn ṣá? Kò dẹ̀ sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ o. Ìdí ni wípé ṣebí ojú ayé gbogbo wa ni bàbá mú kí ní akáṣífù sókè báyìí tí wọ́n mú tọ́sìkì gbàpò. Wọ́n ní Lagos State nìyẹn àwọn ti pọ́kẹ̀tì bàbá Tinubu. Ṣé lójú ayé bàbá Tinubu sà Dádì Ayọ̀délé ṣé lójú ayé bàbá Tinubu náà ti máa pín Èkó sí mẹ́rin àbí lẹ́yìn? A ní ká béèrè ní o. Ká má parọ́ ká má jalè ná. Lagos tóbi. Ṣùgbọ́n tí Lagos State bá pín sí mẹ́rin ṣé ó máa pé ilẹ̀ káàárọ̀ òjíire? Ṣé dẹ̀ mọ̀ wípé Kingúṣì, Elégùṣì, wọ́n ti láwọn àwọn Benin làwọn àwọn ń ṣe káàárọ̀ òjíire. Wọ́n láwọn ò bá káàárọ̀ Yorùbá ṣe. Tó já sí wípé tí Lagos bá pín sí mẹ́rin wọ́n á pín ti Benin fún Benin. Mélòó ló máa kan káàárọ̀ òjíire mẹ́? A ní ká tètè mọ̀ ń sìn ni. Ibẹ̀ ni kankan là ń lọ ẹ̀yin ọmọ Lagos State ó dọwọ́ yín o. Ẹ tètè pé ìpàdé yẹn o. Ẹ pé ìpàdé Kingúṣì, Onírù, Bàbá Ọjọ́rá, Kòsọ́kọ́, Ọlọ́jà. Ó yẹ máa bá mi dárúkọ gbogbo wọn. Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? Mélòó náà máa pín fún káàárọ̀ òjíire? Mélòó ló máa bá Benin lọ? Àwórì náà fẹ́ gba tiwọn. Ṣèbí ara káàárọ̀ òjíire ni Àwórì. Ẹ̀yin Àwórì, ṣé ẹ̀yin náà fẹ́ gba sáìdì ti yín ni? Àbẹ́ fẹ́ bá káàárọ̀ òjíire lọ? Ó dójú ẹ̀ báyìí. Ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa dójú ẹ̀. Pínpín yìí náà ni o. Adẹ̀ní káàárọ̀ òjíire fẹ́ dá dúró. Èkó pín. Anyways, ohun tí mo mọ̀ ni wípé Saheed Elégùṣì wọ́n ti láwọn Benin làwọn bá lọ. Ẹ̀yin Àwórì, ṣé ẹ faramọ́ káàárọ̀ òjíire kájọ wà papọ̀? Torí àwọn kan ní Lagos State bẹ́ẹ̀ wọ́n sọ wípé àwọn ò bá káàárọ̀ òjíire ṣe. Àwọn fẹ́ dá dúró. Èkó tẹ̀dẹ̀ wá kagitẹ́ ìrìnṣẹ́ mọ́ náà òun náà ti sọ pé ó máa pín báyìí. Ṣebí nítorí làgùn yẹn ni àbí? Làgùn ń bẹ lóńdó.
ìgbà mélòó náà fi máa develop ẹ̀ tí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ fi máa tán. Ẹ̀yin Lagosian ẹ má gé kara yín jẹ, ẹ má fọ̀tẹ̀ sí ọ̀rọ̀ tó wà lẹ́ yìí o. Ìyẹn ni advice tèmi. Ọ̀tẹ̀ a máa tẹni mọ́lẹ̀ ni, a máa tẹni rì ni, a máa tẹni ní o. Ẹ jẹ́ ká kó papọ̀ ká ṣera wa lóṣùṣù ọwọ̀ kan. Àsìkò tá a wà yìí a gbúdọ̀ jẹ́ kí ògiri wà lanu kí aláǹgbá kó wọbẹ̀. Ṣé ẹ̀dẹ̀ ń gbé prophecy tán fún ẹ̀yin kábíyèsí? Mo fẹ́ bẹ̀ yín ni ẹ̀yin kábíyèsí. Wọ́n ní ó dẹ̀ pa wọn kidnapper, they are coming for you this time around again. Ṣé ẹ rántí èyí tó ṣe ní Èkìtì? Ọba alára nìkan afẹ́fẹ́ gbé pa náà sá lọ o, náà escape o. Ẹ̀yin kábíyèsí wa tá à ń pariwo kò sí wàhálà, ó ti dójú ẹ̀ náà nìyẹn, ó ti kàn yín náà nìyẹn. Wọ́n náà tún bọ̀ o àwọn kọ́sítọ́mà dáadáa yín, wọ́n náà tún bọ̀ o àwọn kidnapper. Ṣọ́fẹ́ wá sí orí adé ni àwọn pípù ìbàjẹ́ Ọlọ́run. Àwọn bàjẹ́ wọn ò ní respect o. Tí ò bá jẹ́ pé wọn ò ní respect, ṣé ó yẹ kó máa jí orí adé gbé? Ṣé ó yẹ kó máa jí ọba gbé kẹfẹ́ lẹ́fẹ́ pọba? Ẹ tí ẹ bọ̀wọ̀ forí adé. Tó yẹ pé orí adé náà iwájú olórin náà máa ń dúró sí. Gbogbo ẹ̀gàn ti dojúrú. Ó ga àwọn modernize ọba ilẹ̀ káàárọ̀ òjíire kò tí ẹ̀ yé yàn mọ́. Nígbà tí ọba ń jẹ́ ọba nílẹ̀ káàárọ̀ òjíire kò ká yẹ kidnapper tó fẹ́ halẹ̀ mọ́ ìran baba ńlá baba mi. Orí adé là ń sọ yìí. Àwọn ìran gan lásán tí ẹ bá ẹ. Orí adé ti wá di nǹkan míì. Àfìgbà tẹ́ modernize gbogbo kìíní. Ṣé ó tán yín? Ṣé ẹ rí àbòsí tẹ́ mọ́ ṣe báyìí? Ọ̀tẹ̀ àtàbòsí tẹ́ lẹ́ẹ̀kẹ́ ẹ̀yin kábíyèsí tẹ́ ẹ̀ san ẹ̀yin ẹ̀ ṣe ẹ̀wọ̀ gbèbí ẹ̀wọ̀ kinní kan ṣe gbá kan kìrìsìtẹ́nì ni yín mùsùlùmí ni yín kinní kan. Nísìnyí tán náà fẹ́ wá máa jí yín gbé sìn kí ni ká ṣe? À ń béèrè ní kí ni ká ṣe? Wọ́n ń jí aráàlú gbé lábẹ́ yín ẹ̀rí kọ́kọ́ ṣe. Àbí ká kúkú yọ̀ǹda àwọn kábíyèsí wa ni gan. Ìbọn ń jí aráàlú gbé kábíyèsí ò rí nǹkan kan ṣe. Ẹ ṣe jẹ́ àkókò kó gbogbo àwọn kábíyèsí wa ká lọ kó pàdé wọn àbí báwo? Idea ni mo mú wá o. Ìyẹn ni kọ́kọ́ ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ẹ̀yin ti Lagosian ẹ̀yin ìyálọ́jà ẹ̀yin ọlọ́jà market seller ní Lagos State. Wọ́n ní kẹ́ kú fún àdúrà. Wọ́n ní kẹ́ gbàwẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan ẹ̀dẹ̀ kú fún àdúrà. Mo mọ̀ pé ẹni fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn o. Kò sí wàhálà. Àní bẹ́ẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ọ̀rọ̀ yẹn ti di woro sí woro. Ṣé rí ẹ̀yin tẹ́ bá like àbòsí láàrin àwọn ọmọ káàárọ̀ òjíire, Ọlọ́run á máa bojú yín jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń rò wípé àwa tàbá ti ń sọ òótọ́ ọ̀rọ̀ síta lórí ọ̀rọ̀ káàárọ̀ òjíire pé kí ilẹ̀ wa kó má bàjẹ́. Tẹ́ máa ń jẹ́ ká máa ríra wa bẹ́ẹ̀ ni wípé Alaida Niwa à ń practice tribalism. Ìgbà táwọn ọmọ Igbo náà ti wá bọ́ síta fúnra wọn tó ti ń condemn ìwà ara wọn sí pé tí wọ́n dúdú wọn ti ń látajù. Ṣé kò wá tọ́ báyìí? Ẹ̀yin alábòsí àárín wa tẹ́ jẹ́ speaker ọ̀ọ́bì tẹ́ ń wojú rere ọmọ Igbo. Tọ́yì ọ̀tẹ́tẹ̀ yìí rí ẹ padà tẹ́. Kí n tó gbé fídíò wọlé fún yín. Igbo monarchs reject Obi of Lagos coronation outside Igbo. Àwọn gbogbo àwọn àgbààgbà Ọ̀hánèzè gbogbo Igbo land wọ́n ti ṣe meeting báyìí wọ́n ti foríkorí. Wọ́n ní wọ́n ti condemn anything Obi or Eze of another state or anywhere. Wọ́n lọ́wọ́ sí ṣùgbọ́n jà gbọ́ fídíò yìí. Make such arrests. Notably, on April 1st, 2023, Frederick Nwajagu, the Eze Igbo of Ajao Estate, was similarly arrested for unlawful parading himself as the title chief in Lagos. When I don't hear him. Now, what am I trying to say? It's very simple, and it is the truth. This unnecessary cajole of Igbo culture and tradition by these self-acclaimed kings in a foreign land to stop. This is the high time that Igbo leaders and Igbo elders should rise up and stop this nonsense. You will go to Lagos. You want to crown yourself a king in another man's land. You don't get king for your village. What sort of nonsense is that? And if you talk now, some people go talk saying operation, now hate. What do you mean by hate and oppression? Now only us know what it be kingship. Edo people, they don't know what it be kingship. Yoruba people, they don't know what it be kingship. Hausa people, they don't know what it be kingship. Now our own, they different all the time. Una go go Lagos. They do about this one. Igbo king of this one. Nonsense. Una go California. Una go America. They do am. Playing with our culture and tradition. There is no sacred anymore. This nonsense should stop.
Every time una go dey cross boundaries, una no go know una limit. You go see small children, dem go dey wear red cap while their papa is still alive. What does that mean? Obi of Lagos, are you a king in your own community? Kingship dey your heritage. You go to another man's land, trying to crown yourself a king. This nonsense should stop. Everything must have limits. Maintain decorum, maintain moral decency in all ramification, and stop this nonsense. What they do? We are not the only people in this country. Una go Bini, get SND when Bini. Una go Lagos, SND when Lagos. Playing with our chieftaincy, playing with our tradition. This nonsense must stop. Since our Igbo elders and the traditional rulers can control this nonsense going on, let other people control it, so that when I go stop this nonsense, now they play with our culture. How many times have you seen Yoruba people where the gay community in this Igbo land install king? Every time I go they cause problem. After we go they say they hate us. This one no be hate. Make una they learn and stop this nonsense. Una they play with our culture all the time. There is no respect for Igbo culture. There is no respect for Igbo kingship again. Tán bí òtán o. Ṣebí tá bá sọ ọ̀pọ̀lọpọ̀ yín wàhálà àwọn ọmọ Yorùbá ti pẹ́ jù. Ẹ fà àwọn pípì ìlẹ́rùn sílẹ̀. Ṣèbẹ́yìn náà wà nílùú wọn. Àti ẹ̀rí lára spíkà ọmọ Yorùbá tó lọ wá fídíò tó lọ interview ọmọ Yorùbá tó ń tajà ní South East nílẹ̀ Igbo. Tó ń gbé tó upload ẹ̀ pé ọmọ Yorùbá kan nìyẹn o. Kinní kan o. Ẹ kú ọ̀bùsí, ẹ kú ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ máa ń tẹ́ni ni. Ẹ tẹ́ láyé, ẹ gbọ́ lọ́run. Ẹ tí mọ̀ kankan. Ìgbà táwọn àgbààgbà ọmọ Igbo ti wá bọ́ síta sí pé wọ́n condemn gbogbo nǹkan táwa náà condemn sí, ṣojú yín ò bò báyìí sí nítorí àtijẹ yín. Traditional rulers in the Southeast have condemned the coronation of individuals as Ezendigbo or Obi of Igbo outside Igbo land, insisting that such practice is alien to Igbo culture and tradition. Reacting to the recent action of a self-acclaimed Obi of Lagos, chairman of the Imo State Council of Traditional Rulers, Eze Emmanuel Okeke, described the development as unacceptable. Okeke stressed that Igbo tradition does not permit anyone to bear the title of Ezendigbo or Obi of Igbo in another man's land, warning that such title undermines the sanctity of the traditional institute. Eze is our heritage. If anybody wants to be the leader of Indi Igbo in the diaspora, he can answer Oyendu di Igbo. Oyendu ndi Igbo. But we have said it several times that we don't want to hear Eze Igbo or Obi of Igbo again. It is not in our tradition, Okeke said. The monarch explained that only those coronated properly by their communities in Igbo land can bear the title of Eze. According to him, any other form of coronation outside Igbo land has no traditional legitimacy. Shorten. In a related development, the immediate past chairman of the Abia State Council of Traditional Rulers, Ezen Dubisi Nwabeke, described the practice as illegal and absurd, calling for its total abolition. He argued that an Eze must preside over a community within Igbo land with clear defined territory and traditional authority, not a state or city outside the region. This thing called Ezendigbo in Lagos, Abuja, Kaduna, or anywhere outside Igbo land should not be encouraged. It must be abolished because it portrays disrespect to the Igbo traditional rulership system, Nwabeke said. He recalled that the Southeast Council of Traditional Rulers had long advised Igbo residents outside their homeland to designate their leaders as Oyendu Ndigbo, leader of Igbo people, rather than Ezendigbo. Ṣẹ́yìn náà ti rí báyìí. Pẹ̀lú fídíò tí brother yẹn sọ, kì í ṣọmọ ẹlẹ́ wípé ó sọ òtítọ́ ń bára wọn sọ òtítọ́. And this is what I have been saying for a very long time, that the time has come for the Igbo people to gather together and tell themselves the truth. Yes, ẹ̀yin nìkan lẹ lè bára yín sòótọ́ ọ̀rọ̀. If we Yorubas
are saying we don't want this, we don't want that from any other tribe residing in our land, does not mean hatred. Because all what we are condemning now, you pushed us to this. I swear down, Igbo people pushed us to war. And let's push you to the war. Ọmọ Yorùbá tó support attitude burúkú yẹn tí àwọn ọmọ Igbo ọ̀gá àwọn àgbààgbà wọn condemn. Jọ ijó wo lórí tí wọ́n gbọ́ Ọọ̀ni of Òrìṣà. Àbí tó gbọ́ Aláàfin of Enugu, àbí Deji of Owerri. Ẹ jẹ́ ká máa yára wa ní brain now. A sọ wípé ẹ̀yin tribe ẹ lè kóra yín jọ kẹ́yan leader lera yín lórí, but not Eze, not Obi of Kini. That is an insult. Ní ilẹ̀ ta ní ọba ta níjòyè. Ẹ wá gbẹ́nu dákẹ́. Kudos to ọba yẹn ní Ọ̀ṣun state tó competition tí àwọn Lagos state ṣẹ̀ṣẹ̀ wá lọ arrest. Ẹ jọ gbogbo ẹ̀yin ọba tẹ́ wà ní Lagos state kí lẹ̀ ń ṣe, kí lẹ̀ wà fún àfipátí. Àfi ká máa rí yín kẹ́ máa mú ìrùkẹ̀rẹ̀ kẹ́ máa kulẹ̀ lọ kẹ́ máa wọ́ lọ́wọ́ bọ̀. Pátì yìí nìkan la rí yín sí, kò sí kẹ́dẹ̀ tó ta ilẹ̀. Nǹkan méjì la mọ̀ yín sí ẹ̀yin ọba Lagosians. Lagosians ọba òmòjú pátì kan ta ilẹ̀ lọ, kan talé, kẹ́ẹ̀talẹ̀, kẹ́ẹ̀ta. Wọ́n ti talẹ̀ títí tí kò sílẹ̀ mọ́ lẹ́kọ̀ọ́. Àwọn ọba Lagos state ń sìn, òkun ni wọ́n dẹ̀ ń sún, wọ́n sún òkun, wọ́n sanfíìlì ẹ̀, wọ́n ń tà fáwọn èèyàn ìjọ tí inú bá bí òkun. Ìwọ tó mọ̀ wẹ̀, ẹni rẹ̀ lọ. Àwọn ilé kí ló kàn wọ́n ti tà, wọ́n ti gbowó ìkọ̀sáìdẹ̀. Mo yẹ tán ta ilẹ̀ fún Dangote tí wọ́n sọ pé ṣe ni wọ́n fún lọ́fẹ̀ẹ́. Ọ̀n ti gbà tán fún Dangote ní fúnkúfún tí ìyẹn bọ́ síta tó wá pariwo owó burúkú tán gbà in dollar. Tẹ̀bẹ́ wá rí wọn tán gun limousine, Rolls Royce, gbogbo everything. Wà wá máa parẹ́ ẹkú. Igbe ṣé ìwọ náà ráyé wá? Òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà. Ó sàn jù ilé tó kú fún wàrà ilé ìbànújẹ́. Ṣé ti ráyé bẹ́ẹ̀? Ẹ má jẹ́ á máa ṣàbòsí ara wa ọmọ ìran káàárọ̀ òjíire. Ẹ mọ iye ọdún tó jẹ́ pé ó ti ń practice gbogbo kìíní tá à rí lìkì ẹ̀. Ọ̀ntì ìgbà tó wọ́n ń jó pàlóńgò lórí wa. Wípé kí la fẹ́ ṣe? Wọ́n tún fi ń gún wa lójú wípé dìdìrìn ni wá. Ìgbà yẹn làwa náà wá dìde ń sè pé a kì í ṣe dìdìrìn. Ṣebí èyí ò lè gbà lọ́dọ̀ yín láti sìn lọ náà àwa ò gbà mọ́. Ṣùgbọ́n Lagosians, ẹ̀yin Lagos state government tẹ arrest máa yẹn, good job. Kò wá ń jẹ́ òun nìkan. Tẹ́ bá ti dẹ́kun ti àwọn Eze Igbo, ẹ ní láti stop ti Sakina of Fulani. Bẹ́ẹ̀ ni ẹ lè ṣe tàwọn ọmọ Yíbò kẹ́ fi tàwọn Fúlàní sílẹ̀ orí òjòrí lọ. Ẹ ti politics bọ́. Àdẹ̀fẹ́ kó jẹ́ Lagos state nìkan. A fẹ́ stop ẹ̀ ní the whole of Káàárọ̀ Oòjíire. Gbogbo ẹ̀yin ọba tó kù ní Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, Ògùn, Ọ̀yọ́ state. Ó yẹ dìde kẹ́ do the needful. Àwọn nǹkan tó yẹ kí àwọn àgbààgbà àwọn Ohanaeze àwọn àgbààgbà Yíbò kó ṣe, wọ́n ti ṣe tiwọn tọwọ́ yín ló kù sí. Àwọn àgbààgbà Yíbò ti sọ pé ní ọmọ Yíbò tẹ́ bá rí tó lóhùn Obi of any state or Obi of anything àbí Eze, ẹ condemn, ẹ arrest ẹ̀. Ẹ̀yin náà ẹ bọ́ síta kẹ́ issue communique kí gbogbo àgbáyé gbọ́. Kẹ́ ẹ sọ fún wọn pé ẹ ti eradicate anything calling Obi of whatsoever ní the whole of Káàárọ̀ Oòjíire land. Kò ju yẹn lọ. Anybody tó bá dé try láti sọ pé òun fẹ́ ṣe orí òun pé méjì, nǹkan tó jọ ẹ bá rí kó faramọ́ àbí kí lẹ ní mo sọ. Ẹ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ gbogbo kábíyèsí ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Àkàndò ní mú yín lọ́wọ́. Má sọ pé torí o like mi. Má sì gbàgbé láti bá mi support brand mi. Ọ̀nà owó lẹ́fì lè gbà. Bá mi máa share fídíò mi. Bá mi comment sábẹ́ fídíò. Bá mi like or love. Má bá mi share. Ó dẹ̀ lè become one of my member ní orí YouTube channel mi. You can subscribe. Ẹ bá mi subscribe. Support me. I need your support. Bẹ́ẹ̀ ni mi ò lè dá ṣe. Ilẹ̀ Káàárọ̀ Oòjíire á gbé wa kò ní gbọ̀dálẹ̀. Ire o, kábíyèsí.